alágbára ayé ẹ ṣe pẹ̀lẹ́ ìwọ tí ìgbà ń bẹ lọ́wọ́ rẹ ṣe mẹ̀dọ̀ ẹ̀jẹ̀ àtẹ̀ jẹ́jẹ́ nítorí igbá kẹ̀lẹ́ kì í fọ́ bẹ́ẹ̀ ni àwọn kẹ̀lẹ́ kì í ya tá a bá ti ń rìn ká máa bójú ẹ̀yìn nítorí pé nígbà míì àwọn tá a kó tira ó lè jẹ́ aṣinilọ́nà ni wọ́n kí wọ́n ti wò pé ohun tá a fẹ́ gbọ́ ni wọ́n fẹ́ máa sọ fún wa téèyàn ó fi wọ kẹ̀kẹ́ wọn ò ní sọ fún yẹn mọ́ o àwọn Olódùmarè ò ní jẹ́ arógun àti nípa tí wọ́n bá ti ń sọ pé ohun tẹ́ ẹ ṣe dá ọtọ́ ohun tẹ́ ẹ ṣe dá ọtọ́ kó ń tọ̀ wọ́n fura nítorí pé ẹnìkankan ò ní sọ pé téèyàn ṣe ọ̀dà nítorí ohun tí wọ́n jẹ téèyàn bá ti ń bẹ bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ rí gbàlù tẹ́ ẹ gé alágbára ẹ̀jẹ̀ á máa fura o nítorí pé tí wọ́n bá ti ní sí ibi tí ọ̀dà tán wọ́n tún lọ́dọ̀ ẹlòmíì alágbára yé ẹ̀jẹ̀ á fura.